de la vanguardia, ya y dile a civilización. ¡Ecoso! ¡Ya en Badwe! ¿Eh? ¡Hola, Jude! ¡Hola, Jude! ¡Hola, Jude! ¡La vanguardia, ya! ¡Ecoso! ¡Ya me en Babami! Ẹyin ẹgbọ́n mi ẹyin àbúrò mi gbogbo ẹyin olólùfọ́ ládẹwà mo kí gbogbo yín ẹ̀ka sàn o mo dúpẹ́ gidi lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi láì fídíò mi tẹ́ ẹ̀ ń bá mi ṣe iná kò ní tán ní ọwọ́ yín o gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí lánàá kó tó dé ní náà ni ẹ ti mọ̀ wá mi ẹ ti mọ̀ wípé gbogbo nǹkan tó bá ti jọ mọ́ ìṣẹ̀ṣe àti àṣà òun ni ọládẹwà máa gbé wá sí orí ètò fún yín ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ ẹ jọ kí lọládẹwà tó wá gbé wá fún yín lọ́sẹ̀ yìí kí ni mo gbé wá mo gbé ojúṣe wa ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ jọ ṣàmójútó ojúṣe wa ojúṣe ní ilẹ̀ yorùbá ó pin sí abala ní abala ni a ní ojúṣe ìyàwó ní orí ìyọkọ a ní ojúṣe ìyọkọ lórí ìyàwó a ní ojúṣe ọkọ ní orí ìyàwó gangan a tún wá ní ojúṣe ìyàwó lórí ọkọ ẹ wo mi lè ka tán lórí ètò ìtorí àsìkò ojúṣe ó lọ ni tó yẹ pé kò tẹ̀ síbi tá a lè sọ pé bí báyìí ni òde ìwọ tí ọlọ́run bá ti dá tọ́lọ́run ti fún ẹ ní ẹ̀mí o ní ojúṣe tètè tó máa ṣe ní orí nǹkan ẹyọkàn mi ní orí nǹkan méjì kí ni mo wá fẹ́ sọ nípa ojúṣe ìyá mi ẹ jọ ṣé amójútó ojúṣe ẹjù ẹyin màmá ẹjù ojúṣe yìí ṣe kókó bóyá tẹ bá tiẹ̀ wá ń gbìyànjú tẹ́ ẹ̀ bá wa mójútó ojúṣe yìí bóyá ilé ayé títí wa náà á tún máa dùn bí ó ṣe ń dùn dáadáa ni bóyá kò bá túbọ̀ dùn jù báyìí lọ kí ni ojúṣe ìyá ní orí ọmọ òun ni mo fẹ́ sọ báyìí o ká gbà wípé ọlọ́run ti fún wa ní ọmọ alálùbáríkà àti tọmọ ó ti wá lọ sí ilé ọkọ ìwọ ìyá ìyàwó ṣé òun bẹ ọmọ ẹ wò mi ń sọ wípé kí ìyá ìyàwó kó lọ sí ilé ọmọ ẹ kó lọ máa gbé bẹ o àmọ́ bó jẹ́ ẹ̀kan nínú ọ̀sẹ̀ ẹ̀ẹ̀mejì ní inú oṣù mẹ́ta ni òun pè lòun sọ fún pé ìyá mi ìjọba ò lẹ́yìn ṣe fún ọkọ ẹ̀ ṣé òun dáná fún ọkọ ẹ̀ ṣé ò gbọ́kọ ẹ̀ lẹ́nu jó ṣé ò ṣe kó máa fi àwọn ọ̀rọ̀ tútù kó máa fi bọ́ kó tún mú rọ súnà mọ́ àbí àwọn nǹkan tó ń jẹ́ rọ súnà ni wà fáàmì sọ pé gbọ́dọ̀ kọkọ ẹlẹ́ o tó bá kọkọ ẹlẹ́ nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ èyí tún máa bí ìbẹ̀rù sí inú ẹ̀ lára ojúṣe náà ni yóò kí ń ṣe pé bóyá èèyàn parọ́ èèyàn ń to ilé ọmọ ẹ̀ ní ìwọ ìyá ọkọ ṣé òun ṣí ọmọ ẹ̀ ní etí pé ṣé ọ̀nà ìyàwó ẹ̀ ṣé ò ṣe nǹkan burúkú sí ìyàwó ẹ̀ ṣé mọ̀ pé bàbí ò ṣe bẹ́ẹ̀ fún mi ṣé òun ṣí létí ní gbogbo ìgbà kí ilé ọmọ ẹ lè fi máa tòrò ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yìn ìyá yìí ṣé bẹ́ẹ̀ ni ẹ ṣe ń ṣe àbí ẹ̀ ń gbógun ti ìyàwó ọmọ yín ojúṣe máa pọ̀ lára àwọn ojúṣe mo máa sọ ní abala ní abala ní orí ètò yìí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ojúṣe kí ìyá ìyàwó máa wá ìlọsíwájú fún ọkọ ọmọ ẹ̀ ó wà lára ojúṣe ìyá ìyàwó kí ìyá ọkọ kó máa wá ojúṣe kó máa wá ìlọsíwájú fún ìyàwó mi ó wà lára ojúṣe ìyá ìyàwó àti ìyá ọkọ wá níṣẹ́ púpọ̀ láti ṣe ní inú ilé àwọn ọmọ wọn torí wípé ọpọlọ tí àwọn ti fi ṣe ìwé àwọn ọmọ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ojúṣe pọ̀ mi tiẹ̀ mọ bí tí mo ti lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni mi mọ bí tí mo máa parí àmọ́ nǹkan tí mo mọ̀ ni pé àdúrà ní inú ilé àwọn ọmọ wa ó ṣe kókó fún wa ká dẹ̀ máa fi àwọn ọ̀rọ̀ ọlọ́run ká ṣe kí ni ká máa fi bọ́mu ìyàwó àti ìyá ọkọ ẹ níṣẹ́ púpọ̀ láti ṣe ní inú ilé àwọn ọmọ yín torí wípé orí tẹ̀yìn sì fi ṣèwé ó sì wà níbẹ̀ gbogbo ìrìn àjò àwọn ọmọ yín dẹ̀ lẹ́yìn ti là kọjá ẹ ti mọ bí gbogbo ẹ ṣe máa ń rí ìjọjọ́ tó máa lera ṣe mọ̀ pé kò sẹ́ni tẹ́ ẹ sọ fún ọjọ́ tó dẹ̀dùn gbogbo ọ̀rọ̀ ilẹ̀ máa sọ fún àwọn ọmọ yín ìwọ ìyá ìyàwó tí ọlọ́run wá fún ní okun àti agbára tí ọlọ́run fún ẹ ní agbára láti ṣe ìrànlọ́wọ́ fún ọkọ ọmọ ẹ̀ jọ kí lẹ́yìn tí o fẹ́ ṣe owó nǹkan torí pé o ti já ni kò rí bẹ́ẹ̀ o ọjọ́ tó ti fẹ́ ọmọ ẹ ló ti di ọmọ ẹ̀ ìwọ ìyá ọkọ náà tó ní agbára láti dá ìyàwó ọmọ ẹ lókòwò tó wá sọ pé torí pé o ti jẹ́ ìyàwó ẹ ò fẹ́ kọ́wọ́ ẹ lọ sókè kí ló dé ọjọ́ tó ti fà á fún ẹ ní ọjọ́ ìyàwó ọjọ́ ẹ ní ọmọ ẹ ti lékan bẹ́ẹ̀ nàbí wò mọ̀ ló wà lára ojúṣe ẹ ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ ẹ jọ̀nà òbí mélòó ni ó pe ọmọ ẹ sí àkíyèsí òbí mélòó ni ó ń pọ ọmọ ẹ ṣàkíyèsí pé ọjọ́ wo ló ti rẹ̀bùn fún ìyàwó ẹ gbẹ̀yìn ọjọ́ wo ló ti gbé ìyàwó ẹ jáde ẹ jọ ṣé à ń pe àwọn ọmọ wọn ṣàkíyèsí bẹ́ẹ̀ ṣé à ń pe àwọn ọmọ ṣàkíyèsí pé jọ ń torí ọlọ́run báwo ló ṣe ń dáná fọ́kọ ẹ ṣé nǹkan tọ́kọ ẹ fẹ́ lòun fún ṣé ò gbọ́kọ ẹ lẹ́nu ṣé o mọ̀ wípé mi ìgbébọ̀ abẹ́lẹ̀ ẹ jọ òbí mélòó ni wọ́n ń ṣe ẹ jọ nítorí ọlọ́run ẹ̀yin òbí wa ilé wa ó ṣe kókó ṣe pàtàkì ẹ̀yin òbí ẹ̀yin ni mo máa di ọ̀rọ̀ ìlú ẹ jọ ẹ tún bá wa túbọ̀ mójútó ojúṣe nípa ilé wa òun ni mo sọ pé kí n tún gbé wá kí n pè yín sí àkíyèsí gbogbo àwọn nǹkan tí a ní àkíyèsí lórí ìṣẹ̀ṣe wa náà ni mo ò ní rí jù báyìí lọ lórí ètò àlọ́ ládẹwà lénìí mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ farabalẹ̀ tẹ́ bá mi gbé tó yìí ó dàbọ̀